Ǹjẹ́ ká fi àkókò yìí kọ́kọ́ ṣèbà lọ́wọ́ Elédùmarè, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ògbémọ níjà kẹ́rù ó bò níjà. Ìbà ni mo ṣe lọ́jọ́ tòní. Olúwaṣeun Adérọ̀mọ́lá yín náà rèé o, àràbàdà ń bí òwe erin fọlámì ọ̀mẹrin tí ń fọlá yagi. Ọmọ bàbá tí ń já ní ṣárẹ́ náà rèé, mo tún ti ṣe bẹ́ẹ̀, mo tún gorí ètò lọ́jọ́ tòní. Ìkànnì amóhùnmáwòrán Lámúrúdù èyí tó kalẹ̀ ságbègbè Ọ̀jọ́ nílẹ̀ Ìbàdàn, ibẹ̀ náà la wà tá ti ń dá bí ẹdun, tá ti ń rọ̀ bí òwe. Tí wọ́n bá bi yín wípé ètò wo ló tún ṣe bẹ́ẹ̀ tó tún bọ́ sórí atẹ́gùn lọ́jọ́ tòní, ẹ jẹ́ kó máa yé wọn wípé Ìgbà Ìwáṣẹ̀ ń lètò. Orí ètò yìí ni la ti máa ń sọ bí ìlú kan bó ṣe bẹ̀rẹ̀, ẹni tó tẹ̀lú náà dó àti bí ìgbésí ayé wọn àtàwọn èèyàn rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀. Orí ètò yìí ni la ti máa ń kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi nílé, ẹ̀yin àǹtí mi, ẹ jẹ́ ká tún jọ rìnrìn àjò tàn níṣẹ̀dálẹ̀ Yorùbá tíátíá. Ẹ jẹ́ á jọ ṣe kí ni? Ẹ jẹ́ á tún jọ kọ́gbọ́n. Ẹ lọ mú gègé, ẹ mú tákàdá yín. Olúwaṣeun Adérọ̀mọ́lá tún ti dé o. Ibo ni ìrìn àjò Ìgbà Ìwáṣẹ̀, ibo ní ń gbé wa lọ lóòjọ́ tòní? Ibi tí ìrìn àjò Ìgbà Ìwáṣẹ̀ ibi tí ń gbé wa lọ ò jìnnà, ibi tá a fẹ́ yà sí ìhìn ló pọ̀. Ìrìn àjò Ìgbà Ìwáṣẹ̀ tòní ìpínlẹ̀ Èkìtì ní gbé wa lọ. Ẹ bi mí pé níbo ní gbé wa lọ nípínlẹ̀ Èkìtì? Ọ̀tún Èkìtì, Ọ̀túnmọ̀bà, ọmọ onírèké àgbéjó, ibẹ̀ nìgbà Ìwáṣẹ̀ tèní, ibẹ̀ ní gbé wa lọ o. Mo ní mo ṣe kábíyèsí forí adé, ìyún Oòrè tilẹ̀ mọ̀bà, ọba adé agbo, ọ̀dúndún ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀. Mo ṣe kábíyèsí forí adé o. Mo kí gbogbo àwọn lóyè láàfin Oòrè tilẹ̀ mọ̀bà. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀ọ̀tọ̀ kùlú tẹ́jọ́ mọ bíbí ìlú Ọ̀tún Èkìtì, gbogbo yín pátá mo kí o. Olúwaṣeun Adérọ̀mọ́lá bò l'Ọ̀tún Èkìtì, bò ní ìrìn àjò wọn, bò ló ṣe bẹ̀rẹ̀. Ṣé ti mú báírò, ṣé ti mú gègé, ṣé ti mú tákàdá, ìyún tó lóyìnbó ń pè ní pépà. Ẹ tún wá kọ́gbọ́n, ẹ tún wá fi àwọn nǹkan kan, ẹ tún wá kọ wọ́n lẹ̀. Ìlú Ọ̀tún Èkìtì, ẹni tó tẹ̀lú Ọ̀tún Èkìtì dó, orúkọ rẹ̀ ní jẹ́ ọmọ olókun. Bó ní ìbẹ̀rẹ̀ ayé ọmọ olókun, bó ló ṣe bẹ̀rẹ̀? Nígbà Ìwáṣẹ̀, agbègbè kan ní ìpínlẹ̀ Èkó, wọ́n pe agbègbè náà ní Mọ̀bà. Mọ̀bà yìí ìyìn ló jẹ́ gẹ́gẹ́ bí agbègbè Mushin lóòjọ́ tòní. Wọ́n ní Mọ̀bà náà kò jìnnà ságbègbè Mushin. Omi òkun gbabẹ̀ kọjá. Àwọn tí wọ́n gbé ní agbègbè yìí, àwọn ni wọ́n pè ní ará Àjàṣẹ́. Nígbà Ìwáṣẹ̀, wọ́n ní ọkùnrin àjèjì kan ìyìn ló jáde láti inú omi òkun. Ọkùnrin àjòjì tó jáde láti inú omi òkun yìí, ó ṣe àwọn olùgbé Àjàṣẹ́, ó ṣe wọ́n kàyéfì. Wọ́n rí ọkùnrin náà, wọ́n ló dé adé idẹ sórí, ó wọ ọ̀pọ̀lọpọ̀ lẹ̀kẹ̀ sọ́rùn. Wọ́n ní ó gbé ìgbá lọ́wọ́. Ìgbá tó gbé lọ́wọ́ yìí, wọ́n ní omi ń bẹ nínú ìgbá náà. Ṣé a mọ̀ wípé bọ́mọdé ò bá bá tàn, ọmọdé a mọ̀ bá àrọ́bá. Àrọ́bá kẹ̀dẹ̀rẹ́, bàbá àtàn ni. Ọkùnrin àjòjì tán ló jáde láti inú òkun yìí pẹ̀lú adé lórí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ lẹ̀kẹ̀ ẹyùn lọ́rùn àti igbá tó gbé lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ṣàjèjì sí àwọn ará Àjàṣẹ́, ìyún àwọn ará agbègbè ìdí òkun. Ọkùnrin àjòjì náà wọ́n a máa pè ní ọmọ olókun nítorí wípé wọ́n mọ ìtàn ìyá àbí bàbá rẹ̀. Wọ́n kàn ṣàdédé rí ni wọ́n rí pé ó jáde láti inú òkun. Ìgbà tó dé ságbègbè Àjàṣẹ́ nípínlẹ̀ Èkó, ìyún létí òkun Mọ̀bà, àwọn ará agbègbè náà ni wọ́n pè ní ọmọ olókun, ọmọ olókun, ọmọ olókun
ni wọ́n pa arákùnrin àjèjì. Ṣé ẹ̀ ń bá mi ká lọ? Yorùbá sì ní bọ́mọdé ò bá bá tàn á ṣe kí ni? Á bá àrábá. Àrọ́bá ni kí ni? Àrọ́bá ni bàbá àtàn. Ẹ já máa tẹ̀síwájú. Ọmọ olókun ìyìn ló bẹ̀rẹ̀ sí ní gbé ní òkun Mọ̀bà, ìyún ní ìpínlẹ̀ Èkó. Àwọn ará agbègbè Àjàṣẹ́ yìí ìbágbé arákùnrin àjèjì kò fi taratara dùn mọ́ wọn nú, nítorí wípé wọ́n lérò wípé ẹni tá à mọ́lé rẹ̀ tá à mọ̀nà rẹ̀, ọkùnrin abàmì, ọkùnrin àjèjì, kékèé ṣe pé ó fẹ́ wá sí wa nípò padà, kékèé ṣe pé ó fẹ́ wá gbadé lọ́wọ́ ọmọ aládé. Ìbágbé wọn kò rọrùn. Ọmọ olókun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ àti àwọn ìṣọwọ́gbé rẹ̀ tí wọ́n ń bá ṣe, wọ́n bá kóra wọn sínú ọkọ̀ ojú omi, ni wọ́n bá bẹ̀rẹ̀ ìrìn àjò. Oríṣiríṣi ibùgbé lọmọ olókun gbé. Ó gba Ẹ̀pẹ́ kọjá, ìyún ní ìpínlẹ̀ Èkó. Ọmọ olókun àtàwọn èèyàn rẹ̀ wọ́n tẹ̀síwájú. Ọmọ olókun ń tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Oríṣiríṣi ibùgbé ni lọmọ olókun ti gbé kó tó ṣe bẹ́ẹ̀, kó tó dé ìlú tí à ń pè ní Ilé Ifẹ̀. Láyé ijọ́ Ilẹ̀ Ifẹ̀ ni wọ́n máa ń pè é. Ìgbà tọ́mọ olókun àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n dé Ilé Ifẹ̀, ó ṣe alábàápàdé ọkùnrin alágbára kan. Kí lorúkọ ọkùnrin alágbára náà? Ọkùnrin alágbára náà ni Yorùbá mọ̀ sí Odùduwà ọmọ Atẹ̀wọ̀nrọ̀ nífẹ̀ẹ́, tí gbogbo wa mọ̀ sí bàbá Yorùbá, tí gbogbo wa mọ̀ sí aṣẹ̀dálẹ̀ Yorùbá. Ọmọ olókun ó ṣe alábàápàdé Odùduwà. Odùduwà tẹ́wọ́ gba ọmọ olókun. Ìbáṣepọ̀ ọmọ olókun àti Odùduwà nífẹ̀ẹ́, ìbáṣepọ̀ wọn dán mọ́rán. Ṣùgbọ́n nígbà tí ọmọ olókun ń gbé nílé Ifẹ̀ yìí, Odùduwà ó nípèníjà ojú. Odùduwà ò ríran. Ṣé ẹ mọ̀ wípé ọmọ olókun kẹ̀dẹ̀rẹ́ alágbára èèyàn kan ni? Ọmọ olókun èyí ló gbé fàjọlẹ̀ nígbà wáṣẹ̀. Ó wá sọ fún Odùduwà wípé, Odùduwà, ó pe àwọn ọmọ rẹ, ìyún àwọn ọmọ rẹ ọkùnrin, àwẹ̀yàn kan nínú wọn tí ó lọ sétí òkun, tí ó lọ rèé bu omi òkun wá. Omi tó bá bù wá yìí ìlà á pa àwọn nǹkan kan àtàwọn nǹkan kan, ìlà á pa pọ̀ mọ́, tá a fi fọ ojú Odùduwà, tójú Odùduwà ó sì ríran. Odùduwà ṣe bẹ́ẹ̀. Ó pe gbogbo àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Ó pe gbogbo wọn wà ńkàlẹ̀. Ó ní ẹ gbọ́ ohun tí ọmọ olókun sọ. Ó ní ọmọ olókun ní wípé ìkànnù yín yóò lọ rèé bu omi wá. Gbogbo wọn yọrí bọ́rọ́. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá ní bá a bá bí gba ọmọ kò ní burú títí, yóò kù kan fún ni. Ìyí tó jẹ́ àbígbẹ̀yìn Odùduwà tó jẹ́ ọmọ ọkùnrin rẹ̀, ìyún ni wọ́n pè ní Ọbọ̀gun. Ìyí ló wá gbéra tó gbà láti lọ bu omi wá. Ó tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Ìgbà tó ti lọ fọ́jọ́ tó ti pẹ́, Odùduwà wọ́n lérò wípé Ọbọ̀gun ó ti di ẹni àná ni, ó ti di ẹni àkọlẹ̀bò, nítorí wípé ìrìn àjò tó rìn lọ́dún náà lọ́hùn-ún, ìrìn àjò náà pẹ́ púpọ̀. Gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n sì rí wípé ọjọ́ Odùduwà ti ń dọjọ́ ogbó. Gbogbo wọn wá lọ ń bá Odùduwà, wọ́n gbà pín tiwọn, oníkálukú wọn lọ ń tẹ̀dó. Tí wọ́n bá ti rìnrìn àjò ibi tí wọ́n bá tẹ̀dó sí, wọ́n padà ránṣẹ́ sódùduwà wípé ibi báyìí ni làwọn tẹ̀dó sí o. Gbogbo wọn pátápátá ìní wọ́n fi Odùduwà hálẹ̀, tóníkálukú wọn lọ tẹ̀dó, tí wọ́n sì ń ṣe ọba lórí ibùdó wọn. Ìgbà tí gbogbo ọmọ Odùduwà ti lọ, ọmọ olókun nìkan ìyí ló kù pẹ̀lú Odùduwà. Ọmọ olókun ìyí ló dúró ti Odùduwà.
tí sì ń fi Odùduwà lọ́kàn balẹ̀ wípé Ọbọ̀gún tó lọ bu omi wá, Ọbọ̀gún ń bẹ lókè èèpẹ̀, Ọbọ̀gún sì dé láyọ̀ àti àlàáfíà. Kò pẹ́, Ọbọ̀gún dé, ó gbé omi tó lọ rèé bù, ó gbé wá. Omi yìí ni ọmọ olókun ìyìn ló dàpọ̀ mọ́ omi tí ń bẹ nínú igbá tó ń gbé wá láti inú òkun. Ìyìn ni wọ́n pa àwọn nǹkan kan àtàwọn nǹkan kan papọ̀ mọ́, ìyìn ni wọ́n fi fọ ojú Odùduwà. Wọ́n fọ ojú Odùduwà àtẹ̀wọ̀nrọ̀. Ojú Odùduwà là. Inú Odùduwà dùn lọ́pọ̀lọpọ̀. Odùduwà bá pa orúkọ ọmọ olókun dà, ó bá sọ di olóore mi, olóore mi, ìyún ẹni tó ṣoore fún. Olóore mi, olóore mi. Ìyìn ni wọ́n dàpè dọjọ́ òní. Olóore mi Odùduwà ọjọ́ kìíní àná, ìyìn ló padà wá, ìyìn ló wá di Oòrè. Ibi tí Oòrè Mọ̀bà, ibi tó ti jáde wá rèé. Ṣẹ mọ̀ wípé asọ́ngbà àkọ́kọ́ wípé inú òkun Mọ̀bà ìní ọmọ olókun ti jáde. Oòrè ìyìn ló túmọ̀ sí olóore Odùduwà. Olóore olóore yìí ni wọ́n dàpè tó wá fi di Oòrè lóòjọ́ tòní. Ìyìn ló wá fi di Oòrè Mọ̀bà. Àwọn tí wọ́n ń tẹ̀lé ọmọ olókun lọ́dún náà lọ́hùn-ún, àwọn là á pè ní ọ̀túnràn. Ọ̀túnràn yìí àwọn ni wọ́n dàbí ìṣọ̀wọ́gbè ọmọ olókun, ìní wọ́n dàbí ìṣọ̀wọ́gbè Oòrè. Ìyún tí ọmọ olókun a máa rán níṣẹ́, ìwọ lọ́wọ́ ọ̀tún mi lọ rèé gbá wá, ìwọ lọ́wọ́ ọ̀tún mi lọ ṣe báyìí, ìwọ lọ́wọ́ ọ̀tún mi lọ ṣe báyìí. Àwọn ni wọ́n dàbí ìṣọ̀wọ́gbè rẹ̀ tí wọ́n jọ ń kọ̀wọ́ rìn jíjọ rìnrìn àjò. Ìgbà tójú Oòduà ti là, ọmọ Odùduwà àbígbẹ̀yìn Odùduwà, ìyún ọmọ àbígbẹ̀yìn Odùduwà tó lọ rèé bu omi wá, òun náà ṣe bẹ́ẹ̀, ó fi Odùduwà álẹ̀. Ìyún ni ọwọ́ Ọbọ̀gún tó lọ tẹ Ìjẹ̀ṣàdó. Ọwọ́ Ọbọ̀gún yìí ló lọ rèé bu omi tí wọ́n fi lajú bàbá rẹ̀, tí bàbá rẹ̀ sì súre fún, tó sì pín ogún tiẹ̀ fún tóun náà lọ tẹ̀dó. Gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá kò sí ẹni tí Oòrè tí ò mọbi tí wọ́n tẹ̀dó sí, nítorí wípé tí wọ́n bá ti kúrò lábẹ́ Odùduwà, tí wọ́n bá ti tẹ̀dó, wọ́n ránṣẹ́ padà sáàfin Odùduwà. Oòrè ni ó lọ wo ibi tí wọ́n tẹ̀dó sí. Gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá ìlú Oòrè mọbi tó ní kálukú wọ́n tẹ̀dó sí. Ìgbà tójú Odùduwà ti là, Oòrè àti àwọn ọ̀túnràn wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò, wọ́n ń lọ oríṣiríṣi agbègbè ìní Oòrè tẹ̀dó sí. Inú ìrìn àjò ni Oòrè wà nígbà tí wọ́n ránṣẹ́ sí wípé Odùduwà ti papòdà, ọba ti wàjà, Odùduwà ti gbéṣẹ̀. Àwọn ilẹ̀ Ifẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, wọn palẹ̀ Odùduwà mọ́, ń ṣe ni wọ́n tọ́jú rẹ̀. Wọ́n ránṣẹ́ sí Oòrè. Ìgbà tó Oòrè dé, Oòrè ló sọ fún wọn wípé bí wọ́n ṣe ṣe ìpapòdà Odùduwà rèé. Ìyìn ló fa sábàbí dèní tó jẹ́ wípé bí Ọọ̀ni kan tó bá gbẹ́sẹ̀, Oòrè tìlú Mọ̀bà ìyìn ló lẹ́tọ̀ọ́ láti wá túfọ̀ ọba. Tí wọ́n bá sì jẹ Ọọ̀ni tuntun nílẹ̀ Ifẹ̀, Oòrè àti àwọn ọba aládé mìíràn tí wọ́n jẹ́ 4 níye, àwọn ni wọ́n sọ tí wọ́n jọ jókòó wípé àgbàdédé ọ̀ lórí, káwọn ìlú tó mọ̀ sọ wípé kábíyèsí o. Ìgbà tí wọ́n ṣe ìpapòdà Oòduà tán tí wọ́n jẹ Ọọ̀ni tuntun, Oòrè ṣe kí ni? Ó tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Mo sọ tẹ́lẹ̀, mo ní oríṣiríṣi níbi tí Oòrè tẹ̀dó sí. Kórè tó wá débì kan tí wọ́n pè ní Ìpólé. Ìpólé yìí ni Oòrè tẹ̀dó sí tó ti bẹ̀rẹ̀ sí ní ṣayé. Ṣé ẹ ti mú tákàdá? Ṣé ẹ ti mú gègé? Kò ṣe bí ẹ̀ ń kọ́.
ìgbà tó òré tẹ̀dó sí ìkólé, ọ̀gbẹlẹ̀ kan wáyé, ìjì kan jà tó jẹ́ wípé ó ba nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀. ọ̀gbẹlẹ̀ yìí ló mú kí òrè kó tún ṣe kíni, kó tún pe awo onífá ẹ̀ bá ń gbé fàjànlẹ̀ ìnìká ṣe. wọ́n gbé fàjànlẹ̀ o. Ìfá sọ fún wọn wípé òrè, ibi ó tẹ̀dó sí yìí, ibi kọ́ ni ibùdó rẹ̀. ẹ̀ sì tún tẹ̀síwájú, ìrìn àjò yín ò tí ì pin. òrè tí ń bẹ lóróyè lọ́dún náà lọ́hùn-ún, ó ní òrè ọwáfọnrán. ọwáfọnrán yìí ìlòrè tó tún kó àwọn ọ̀túnmọ̀bà, ló tún kó wọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò. wọ́n rìnrìn àjò láti ìpólé kí wọ́n tó débi tí wọ́n tẹ̀dó sí lóòjọ́ tòní, ìyẹn ọ̀tún èkìtì tí wọ́n wà lóòjọ́ tòní. ibi ọ̀tún èkìtì tí wọ́n dé dúró lóòjọ́ tòní tí wọ́n tẹ̀dó sí, gbàrà tí wọ́n débẹ̀, ibẹ̀ jẹ́ ilẹ̀ olómi. omi tí gbélẹ̀, omi àgbélẹ̀sun tí wọ́n rí bẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, ó lé ní 23. gbogbo àwọn ìṣọwọ́gbé òrè tí wọ́n jọ kọ́wọ́ rìn, òǹkálùkù omi tó rí lọ́dún náà lọ́hùn-ún, orúkọ ẹni tó rí omi náà ni wọ́n fi ń pe omi náà. káka díẹ̀ lára àwọn tó rí omi tí wọ́n fi orúkọ wọn sọ omi, káka díẹ̀ lára wọn ká dákẹ́. ẹni tó kọ́kọ́ rí omi àkọ́kọ́, àbálẹ́tì lorúkọ rẹ̀. àbálẹ́tì yìí ló rí omi tí wọ́n pè ní omi ẹlẹ́tì. omi ẹlẹ́tì nítorí wípé orúkọ ẹni tó ní ni wọ́n fi sọ. orúkọ ẹni tó lómi náà, orúkọ rẹ̀ á máa jẹ́ àbálẹ́tì. ẹni ìkejì tó tún rí omi ìkejì, orúkọ tí a máa jẹ́ àbásìngín. ọkùnrin tó rí omi náà lorúkọ rẹ̀ jẹ́ àbásìngín. wọ́n wá fi orúkọ rẹ̀ wọ́n fi sọ omi tó rí. omi tó ń rí ń bẹ lágbègbè odò rà, ìyẹn nílùú ọ̀tún èkìtì. ẹni ìkẹta tó tún ṣe bẹ́ẹ̀ tó tún rí omi, àbá ẹníyùn lorúkọ ń tọ̀hún. àbá níyùn ni wọ́n fi sọ omi tiẹ̀ ní omi ẹníyùn. omi náà bẹ lágbègbè òkè ààfin, ìyẹn nílùú ọ̀tún èkìtì. omi náà tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún tẹ̀síwájú. ìkan tún rí omi òréré. omi òréré ìyún náà tún ń bẹ lọ́tọ̀. omi ògbùrùgbùrù ń bẹ lọ́tọ̀. omi ìwẹ̀sù ń bẹ lọ́tọ̀. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. orúkọ àwọn bàbá tó rí omi náà lọ́jọ́ náà lọ́hùn-ún ni wọ́n fi sọ àwọn omi náà. àwọn omi yìí ni wọ́n wá pín ìlú tá à ń pè ní ọ̀tún èkìtì, wọ́n pín sí ìsọ̀rí 3. omi ló là wọ́n pín omi náà sí ìsọ̀rí 3. ọmọdé àbárọ̀bá, àrọ́bá rèé bàbá àtàn ni. ṣe rí omi ògbùrùgbùrù, ibi tóun ti gbé sàn jáde, ń bẹ nílé ọba jẹ̀wù. omi náà ó sàn gba àárín ìlú kọjá. omi òréré òun náà wà ń bẹ ní agbègbè ọ̀gbọ́nsáwo, ìyìn ló lọ sàn já omi ògbùrùgbùrù níwájú. omi èyí ìyìn ló la igbó ògún, ìjẹmọ àti ìnísà, ìyìn ló yà wọ́n kúrò lára màyàn. ṣe ń dé, gbogbo wọn wá sàn, wọ́n lọ forí já omi ẹ̀jù. omi ẹ̀jù ìyìn ló gbéra látòkè ààfin tó fi lọ sódì ìlú. bọ́mọdé ò bá bárò tán yóò sì mọ bárọ̀bá, àrọ́bá rèé bàbá àtàn ni. àwọn omi yìí ni wọ́n wá pín ọ̀tún èkìtì, wọ́n wá pín sí ìsọ̀rí 3. lọ́dún náà lọ́hùn-ún, àwọn ìlú bí wọ́n bá pọn omi tí wọ́n mọ̀ mu, omi ẹlẹ́tì wọn ò lọ pọn. bí wọ́n bá fẹ́ pọn omi tí wọ́n fi fọ aṣọ, omi ẹlẹ́tì bákan náà ni. tí wọ́n bá pọn omi tí wọ́n fi dáná, omi ẹlẹ́tì ní gbogbo ayé, ní gbogbo ọ̀tún èkìtì ni wọ́n pọn lọ́dún náà lọ́hùn. ká wá kọjá lọ sí bí ọ̀tún èkìtì
bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ ọba. Nígbà ìwáṣẹ̀, ìdílé kan ṣoṣo níbẹ̀ lọ́tún Èkìtì tí wọ́n mọ̀ ọ́n jẹ ọba aládé, ìyún nípínlẹ̀ Èkìtì, ìyún nílùú Ọ̀tún Èkìtì. Ìdílé kan ṣoṣo báyìí ni wọ́n mọ̀ ọ́n jẹ ọba aládé. Ṣé mo sọ tẹ́lẹ̀, mo ní bí ọmọdé ò bá bá tàn yóò bá àrọ́bá. Àrọ́bá kẹ̀dẹ̀ rèé, bàbá àtàn ni. Ìdílé kan ṣoṣo ni wọ́n mọ̀ ọ́n jẹ ọba aládé. Ìdílé tí wọ́n mọ̀ ọ́n jẹ ọba aládé nílùú Ọ̀tún Èkìtì, agboolé tí wọ́n ti ń jẹ ọba aládé, agboolé náà ni wọ́n pè ní Ìmòoro. Ìmòoro yìí ni ìdílé ọba aládé nílùú Ọ̀tún Èkìtì. Ẹni tó kọ́kọ́ jẹ ọba aládé nímòoro, orúkọ rẹ̀ á máa jẹ́ Àbájáde Ẹ̀wọ̀n. Ìyí tó jẹ́ ọmọ bíbí Olóore Odùduwà, ọmọ Olókun, ìyí ló kọ́kọ́ jẹ ọba aládé nílùú Ọ̀tún Èkìtì. Àbájáde Ẹ̀wọ̀n yìí ó jẹ́ ọmọ bíbí Òòrè àkọ́kọ́. Ó lọ bẹ́ẹ̀, ìdílé náà ni ìdílé ìyí tó jẹ Òòrè jù lọ́tùn. Òòrè 11 ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ló ti jáde láti Ìmòoro. Ó tó dórí Òòrè ìyí tó jẹ kẹ́yìn, tórúkọ rẹ̀ á máa jẹ́ Òòrè Máíkẹ́lì Adélọ́wọ̀ Adépọ̀jù Àròyìnkẹ́yẹ àkọ́kọ́. Ìyẹn ló jẹ láti ọdún 1968 tó fi dọdún 1998, ìyún lóòrè tó jẹ kẹ́yìn nímòoro. Òòrè tó jẹ ṣáájú tiẹ̀, tó jẹ ṣáájú Àròyìnkẹ́yẹ, orúkọ tiẹ̀ á máa jẹ́ Àbájímutí. Àbájímutí ìlóòrè tó jẹ k'Àròyìnkẹ́yẹ kó tó jẹ. Agbáyégoyè ìlóòrè karùn-ún, ìyí ló jẹ tẹ̀lé ìyí tó jẹ tẹ̀lé Àbájáde Ẹ̀wọ̀n. Agbáyégoyè yìí, orí rẹ̀ nìtàn míì tún ti bẹ̀rẹ̀ lọ́tún Èkìtì, nítorí wípé ìlú Ọ̀tún Èkìtì lẹ́yìn tí wọ́n bá jẹ Òòrè nímòoro, wọ́n tún máa jẹ Nígẹmọ. Enígẹmọ jẹ́ oyè kan ìyí tó gbajúgbajà nílùú Ọ̀tún Èkìtì. Ìgbà t'Ágbáyégoyè ìgbà tó ti jòòrè, àbúrò rẹ̀ ìyí ló yẹ kó jẹ Enígẹmọ. Orúkọ rẹ̀ àbúrò rẹ̀ á máa jẹ́ Olúbalẹ́kùn. Olúbalẹ́kùn yìí ni ẹ̀gbọ́n rẹ̀ kọ̀ tí ò jẹ́ kó jẹ Onígẹmọ, wípé àwọn méjèèjì ọmọ Òòrè ni wọ́n, kò ní dáa káwọn méjèèjì kí wọ́n wá dipò tó ṣe ṣàǹkọ̀ṣàǹkọ̀ láàrin ìlú mú, kọjá kan lọ mẹ́lòmíì nínú ìdílé bòmíì kó wá jẹ Nígẹmọ. Ọ̀rọ̀ yìí ló bí Ọbalẹ́kùn nínú, wípé òun ò ṣe wá ní donígẹmọ, wò wípé ẹ̀gbọ́n mi ìyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ìbínú èyí lòun fi kúrò nímòoro, tó fi lọ bá ọ̀rẹ́ rẹ̀ wípé ọ̀rẹ́ mi dákun bùnmí nílẹ̀, jẹ́ kèmí náà wá tẹ̀dó kí n mọ ṣe ipò ọba mi láyé ara mi. ìyí ló fi mú Oníbàálẹ́kùn lọ bá ọ̀rẹ́ rẹ̀. Orúkọ ọ̀rẹ́ rẹ̀ á máa jẹ́ Òlèlè bí òkè. Òlèlè bí òkè yìí ìyún ń bẹ lágbègbè Ìmòjé. Ìmòjé ìyára ìlú kan lọ́tún Èkìtì ni. Ìyún sì gbà fún un, ó fún nílẹ̀ nítorí wípé ọmọ ọba ni. Ìgbà tóun débẹ̀, tóun tẹ̀dó síbẹ̀, òun pe ilé tiẹ̀ ní Ilé Ọba Jẹ̀wù. Ilé Ọba Jẹ̀wù yìí ìlòdì ìdílé kejì èyí tí ń jẹ ọba nílùú Ọ̀tún Èkìtì. Lẹ́yìn ìgbà náà, wọ́n tẹ̀síwájú, wọ́n lọ. Ẹlòmíì lára àwọn ọmọ Òòrè tún ṣe kí ni, ó tún ya kúrò nímòoro. Gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ bó ṣe ya tó lọ tẹ̀lé Ọba Jẹ̀wù dó.
ìmí tún yà kúrò o. Ìyí tó tún yà kúrò ní Moro ìyí ló ya lọ agbègbè ibi tó tẹ̀dó sí, wọn a máa pe bẹ̀ ní agbègbè Ìmọ̀ya. Ìmọ̀ya ẹni wọ́n tẹ̀dó lọ́dún 1795 ní Ìmọ̀ya bẹ̀rẹ̀, torí wípé òun ya kúrò ní Moro ni, gẹ́gẹ́ bí ẹni tó ya kúrò tó lọ tẹ̀lé ọba jẹ Òdó, gẹ́gẹ́ bóun náà ṣe ya, bẹ́ẹ̀ ni Ìmọ̀ya náà ló ṣe ya kúrò. Ẹni tó ya kúrò ní Moro tó lọ tẹ̀lé ọba jẹ orúkọ tí a mọ̀ jẹ́ Gàgàgbọ́n. Gàgàgbọ́n ni àwọn èèyàn máa dà pé ní Òlémọyágí, oníṣọ àró ògùròbẹ. Ìyìn ló lọ tẹ Ìmọ̀yàdó, òun ilé ọba ìdílé tí ń jọba, ìyìn ló fi di mẹ́ta, ìyìn lọ́tọ̀ Èkìtì. Ẹlòmíì náà tún ṣe bẹ́ẹ̀, ó tún yà kúrò. Bẹ́ẹ̀ ìdílé tí ń jọba lọ́tọ̀ Èkìtì, ìyìn ló fi di mẹ́ta tó fìdí múlẹ̀. Ẹni tó kọ́kọ́ jẹ ọba nídìílé ọba jẹ̀ò, ìyìn ìdílé tó tún yà kúrò, orúkọ rẹ̀ a máa jẹ́ Ajísówó Àlàdé. Ìgbà tí ọba Ajísówó Àlàdé ti ń bẹ lóróyè, wàhálà ńlá gbódòrósọ, ogun bẹ́lẹ̀ láàrin Ọ̀tún Èkìtì àti ìlú kan tí wọ́n pè ní Ààyè. Ààyè yìí ìní ìlú tó fara pẹ́ Ọ̀tún. Ààyè ìyí ló fara pẹ́ Ọ̀tún. Ààyè àti Ọ̀tún wọ́n fìjà pẹ́ta, wọ́n kóra wọn lẹ́rú. Èyí ló mú Ajísówó Àlàdé tó fi pe aláwo pé ẹ̀ wá gbé fàjọlẹ̀ o. Wọ́n pe babaláwo, wọ́n lọ rèé pe babaláwo láti ìlú Ìlá-Ọ̀ràngún. Orúkọ babaláwo tí wọ́n pè lọ́dún náà lọ́hùn-ún, orúkọ babaláwo náà a máa jẹ́ Àdífàgbádé. Babaláwo tí wọ́n pè lọ́dún náà lọ́hùn torúkọ rẹ̀ ń jẹ́ Àdífàgbádé, ìyìn ló gbé ọ̀pọ̀ Ifá ló gbé janlẹ̀ wàjà. Ìgbà tó gbé ọ̀pọ̀ Ifá janlẹ̀, ó kì í fá, babaláwo ṣe kí ni, babaláwo ṣẹnu kótókótó, babaláwo kì í fá. Iwájú ọ̀pọ̀ Ifá, ẹ̀yìn ọ̀pọ̀ Ifá, olùmọ̀ ọ̀tún ọlọ́kànròsì, àárín ọ̀pọ̀ ìta ọ̀run. Àdífàgbádé ìyìn ló wá sọ fún wọn wípé ogun Ààyè tẹ́ ń jà lọ́wọ́, ẹ lè borí ogun, nítorí wípé ogun yìí kì í ṣe ogun tọ́tùn ó borí o. Àwọn Ọ̀tún wọ́n ránṣẹ́ sí àwọn jagunjagun láti ìlú Ìbàdàn kí wọ́n wá gbèjà wọn. Àwọn Ààyè náà ránṣẹ́ sí jagunjagun láti ìlú Ìlọrin kí wọ́n wá gbèjà wọn níbi tíjà náà níbi tó fẹ̀jú dé. Àdífàgbádé sọ fún Òrè, ó ní ẹ lè ṣẹ́gun èyí, kẹ́ ẹ tó lè ṣẹ́gun ó dìgbà tẹ́ bá fi àjòjì tẹ́ fi joyè lọ́tún Èkìtì, tẹ́ fàjòjì tẹ́ fi jẹ oyè Òòrè tilẹ̀ Mọ̀bà, kẹ́ ẹ tó lè ṣẹ́gun o. Tó kò pẹ́ púpọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n di Ifá yìí, ìní Òrè Ajísówó ìyìn ló papòdà. Ìgbà tó rẹ̀ Ajísówó tó papòdà, àwọn Ọ̀tún pé bìrìkòtò, wọ́n pé bìrìkòtò, wọ́n ní babaláwo tó dífá ìní kó wá jọba. Òrè Adífàgbádé ṣe kí ni? Òrè Adífàgbádé ó ṣe bẹ́ẹ̀, ó jọba nílùú Ọ̀tún Èkìtì. Òrè Adífàgbádé ìyìn ló wá fúnra rẹ̀ lọ kojú ogun Ààyè. Ìgbà tó Òrè Adífàgbádé tó lọ kojú ogun Ààyè, Òrè Adífàgbádé ó ní ẹ lọ sí Ìlá-Ọ̀ràngún, ẹ lọ bá mi mú ìyá mi wá. Òrè Adífàgbádé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lọ gbé ìyá rẹ̀ wá. Òrè Adífàgbádé ò mọ̀ wípé ẹ bá ti jẹ Òrè lọ́tún Èkìtì,
òun àti ìyá rẹ̀ wọn tún gbúdọ̀ fojú rinjú mọ́. Òun àti ìyá rẹ̀ wọn gbúdọ̀ jọ gbé lábẹ́ òrùlé kan. Wọ́n gbé ìyá Òrè Adífàgbàdé wọ́n gbé wá. Ìgbà tí àwọn ọ̀tún ìgbà tí wọ́n ṣàlàyé eléyìí fọ́ba, ọba ní tó bá rí bẹ́ẹ̀ ẹ bá ń wálẹ̀ fún ìyá mi kí ìyá mi lọ tẹ̀dó sí. Ibi tí ìyá Òrè Adífàgbàdé ibi tí wọ́n fúnlẹ̀ sí, ibẹ̀ ni wọ́n pè ní ilé ìyá àbá, ilé ìyá àbá, ilé ìyá àbá, èyí lọ́tún Èkìtì, tó túmọ̀ sí pé ilé ìyá ọba. Ilé ìyá ọba yìí ló wá di ìdílé kẹrin èyí tí ń jọba aládé lọ́tún Èkìtì. Ṣé mọ̀ wípé mo sọ tẹ́lẹ̀, mo ní bí ọmọdé ò bá bá tàn, ọmọdé àṣe bẹ́ẹ̀, ọmọdé àbárọ̀bá. Àrọ́bá sì rèé, bàbá àtàn ní í ṣe. Òrè Adífàgbàdé ó sọ fún àwọn ọ̀tún wípé tóun bá dàgbà, tóun bá dògbó, tóun bá fọwọ́ okùn lẹ̀, tọ́ba bá wàjà, ọmọ tóun bá bí jáde láti inú òun ni kó ṣe bẹ́ẹ̀ kó goróyè ọba. Àwọn ọ̀tún fọwọ́ sí i, wọ́n láwọn ti gbọ́. Ṣùgbọ́n ikú òdọ́jọ́, àrùn òdóṣù, Òrè Adífàgbàdé ṣe kí ni? Ó jọ̀wọ́ okùn ńlẹ̀. Ọdún 5 ni Òrè Adífàgbàdé ló lò lóróyè. Ìgbà tó Òrè Adífàgbàdé, ìgbà tó jọ̀wọ́ okùn ńlẹ̀, àwọn ọ̀tún wọn ò fẹ́ yẹ àdéhùn, àwọn ọ̀tún wọn ò fẹ́ yẹ májẹ̀mú tí wọ́n ti borí adé dá. Wọ́n pé bíríkótó, wọ́n foríkorí, wọ́n fukùlukù. Wọ́n ní ìgbà tó jẹ́ wípé ọmọ tí Òrè Adífàgbàdé ọmọ tó fi ilẹ̀ pè tí ìtọ́ ẹni tí wọ́n gbé sóróyè wípé ó yá wá jọba aládé. Àwọn á ní tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ránṣẹ́ lọ sí Ìlá Ọ̀rọ̀gún níbi tó ti bí Òrè Adífàgbàdé lọ́mọ. Wọ́n bá ránṣẹ́ sí kábíyèsí èyí tí ń bẹ lóróyè lọ́dún náà lọ́hùn. Ọwọ́ àràǹgbá àga tìlú Ìlá tí ń bẹ lóróyè wípé ọba papòdà, Òrè Adífàgbàdé ti wàjà. Kábíyèsí ẹ bá wá wò ẹni tó dátọ́, ògúnnágbòǹgbò tó dátọ́ lẹ́nu ìgbín, ká gbé sóróyè, ó wá jọba aládé ìyún lọ́tún Èkìtì o. Ọwọ́ àràǹgbá àga ní wípé kò burú. Ṣé mo sọ wípé ọdún 5 péré Òrè Adífàgbàdé ló lò lóróyè, nítorí wípé ọdún 1805 ló jẹ ọba, ọdún 1810 ló papòdà, ọdún 1810 bákan náà lẹ́lòmíì tó wá láti Ìlá Ọ̀rọ̀gún ló tún wá, ló padà di Òrè tilẹ̀ Ẹ̀mọ̀bà. Ọwọ́ àràǹgbá àga ó wá lọ wá ògbójú ọdẹ, ló fi ṣọwọ́ sọ́tún Èkìtì wípé ó yá ẹ lọ fi sóróyè ẹ̀jẹ̀ òjọba aládé. Orúkọ ògbójú ọdẹ náà mọ̀ jẹ́ Ọlátúbọ̀sún. Ọlátúbọ̀sún yìí ló jẹ́ ọmọ bíbí ìlú Olúbi. Agbègbè wọn tóun ti wá ìyún ní Ìlá Ọ̀rọ̀gún àmọ́ jẹ́ Ìṣẹ̀dó. Ilé Ìṣẹ̀dó ni wọ́n pe ilé Ọlátúbọ̀sún, Òrè Ọlátúbọ̀sún ọmọ Olúbíkin. Ilé Ìṣẹ̀dó ní ìlú Ìlá lòun ti wá, ló jẹ Òrè lọ́dún 1810. Àwọn ọ̀tún a máa pè ní Ọlátúbọ̀sún Òrè Ọ̀bẹ́gìrìmọ̀, Ọ̀lásùnkàdé Àwọ̀ṣọwọ́yè, Ọ̀bẹ́gìrìmọ̀ jáná ọlọ̀tẹ̀. Ńlá àwọn ọ̀tún yìí ni wọ́n máa ń kí Òrè èyí tó jẹ́ ọdẹ tó padà wá láti Ìlá Ọ̀rọ̀gún láti wá rọ́pò Òrè Adífàgbàdé. Òrè Ọ̀bẹ́gìrìmọ̀ jáná ọlọ̀tẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ Ìlòrè tó ṣe bẹ́ẹ̀ tó tún jẹ lọ́tún Èkìtì, Òrè Ọládìméjì Òyìnlóyè. Òun ló fìdí wípé ìdílé tí ń jẹ Òrè lọ́tún Èkìtì ló fi di 5 ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí wípé àwọn tí wọ́n wá láti Ìlá Ọ̀rọ̀gún wọ́n tẹ̀dó. Ilé ìyá àbá òun náà ara ìdílé tí ń jẹ ọba lọ́tún Èkìtì ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn ló jáde lórí ọ̀rọ̀ yìí. Bóyá tó bá di lọ́jọ́ iwájú, a máa sọ bí ìdílé kọ̀ọ̀kan àti àwọn tó di ọba nídìílé kọ̀ọ̀kan àti bí gbogbo wọn bí wọ́n ṣe ṣẹ̀dó. Ṣé mo sọ mo ní Ìmoro ní ìdílé àkọ́kọ́, ilé Ọbàjẹ́ ní ìdílé kejì, Ìmọ̀ya ní ìdílé kẹta, ilé Ìyá Àbá ní ìdílé kẹrin, ilé tuntun ní ìdílé karùn-ún. Ìmoro ní òrè àkọ́kọ́ tí kọ́kọ́ jẹ. Ara àwọn ọmọ òrè tó kúrò nímoro ní ló lọ tẹ ilé Ọbàjẹ́ Òdó, ìdílé tí ń jọba lọ́tún Èkìtì ló fi di méjì. Ara àwọn ọmọ òrè ló ya kúrò tó lọ Ìmọ̀ya tó lọ tẹ Ìmọ̀ya Dó, ìdílé tí ń jọba lọ́tún Èkìtì ló fi di Ìmọ̀ya. Ilé Ìyá Àbá ní ìdílé tó wá láti Ìlá, ilé ìyá ìyí tó bí ọba Adífágbadé, ọmọ Ìlá ni wọ́n, àwọn èyí sọmọ Ọ̀tún Èkìtì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ifá tí wọ́n dá wípé kí wọ́n fi àjòjì jọba lọ́tún Èkìtì, ó ní ilé Ìyá Àbá ló fi wọ̀. Ọba yìí tó tún padà jẹ ìyún Ọdẹ tí wọ́n padà fi jọba Ọ̀bẹ́gìrìmọ̀jáná ọlọ̀tẹ̀, ìdílé tí wọ́n ní ìdílé ilé tuntun, wípé ọba tuntun jẹ ilé tuntun. Ó ní ìdílé márààrún tí ń jọba lọ́tún Èkìtì dọjọ́ tòní ló fi di márùn-ún. Bẹ́ẹ̀ oríṣiríṣi agbègbè ní ń bẹ lọ́tún Èkìtì. Káka díẹ̀ lára àwọn agbègbè tí ń bẹ lọ́tún Èkìtì ká mẹ́nu kúrò ká dákẹ́. Ara agbègbè tí ń bẹ lọ́tún Èkìtì, ibẹ̀ láti rí Ìmoro, ibẹ̀ láti rí Ààfin, ibẹ̀ láti rí Arárọ̀mí. Arárọ̀mí wá pín sọ́nà tó pọ̀, inú Arárọ̀mí láti rí Ìlérò, Ìmoro, Arímọkọ, Ìlaró, Odòrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìnísà ara àwọn agbègbè tí ń bẹ lọ́tún Èkìtì ni. Ìjẹ̀mú ara agbègbè tí ń bẹ lọ́tún Èkìtì ni. Odòmàyàn, Òkèmàyàn, Ìlọ́tí, bẹ́ẹ̀ lágbègbè pọ̀ lọ́tún Èkìtì. Àwọn Odòrà nìtàn jẹ́ kó yé wa wípé àwọn Odòrà yìí ni wọ́n yà wá láti ìlú kan lẹ́kìtì tí ìlú náà mọ̀ jẹ́ Ìrà. Ibẹ̀ làwọn Odòrà yìí ti yà wá. Àwọn eléyìí ni wọ́n máa ń ṣọdún Ògún lọ́tún Èkìtì lọ́dọọdún. Àwọn ni wọ́n máa ń kì ní ọmọ Ògún onírà, ọmọ aréyìn jájá Ògún, ọmọ ajólójú iná kẹ̀ríkẹ̀rí. Àwọn ti Ìlaró ni wọ́n máa ń kì ní àrò múmù lọ́jọ́, ọmọ abiṣú yagbá oge èèyàn dé tí ìwẹ̀sùn padà, ọmọ ẹlẹ́yin ijó àákúlé lórí, ọmọ oníṣu àrógbùrùbẹ. Àwọn ti Ìlaró àwọn ni wọ́n máa ń ṣe ọdún Ònìfọ̀n. Ọdún Ònìfọ̀n lọ́dún tàwọn Ìlaró. Àwọn ni wọ́n tún máa ń kì ní àrò múmù lọ́jẹ̀, nítorí wípé ìdílé ọ̀jẹ̀ nìdílé tiwọn. Àwọn ni wọ́n máa ń ṣe àwọn ìdílé eléégún, ìdílé Ìlaró ni. Oríṣiríṣi ọdún ni wọ́n máa ń ṣe. Ọdún egúngún tí wọ́n máa ń ṣe lọ́tún Èkìtì, ọdún egúngún ọdún mẹ́ta ni wọ́n máa ń ṣe ọdún egúngún lọ́tún Èkìtì. Tó jẹ́ wípé wọ́n ní àwọn ń jó lójú ọjà àwì, ẹ̀ẹ̀mẹ́ta lọ́jà àwì ó sì wáyé. Ìgbà tégún bá fẹ́ bẹ̀rẹ̀, wọ́n lójú ọjà yìí, àtọba wọn àtàwọn aráàlú àtàwọn ìjòyè. Ìgbà tí eégún ẹlẹ́wẹ̀ àwọn tí wọ́n máa ń jó kiri tí wọ́n máa ń dá wọn lára yá, ìgbà táwọn náà bá tún lọ, wọ́n tún lójú ọjà yìí. Ó tún dọjọ́ ìkẹta nígbà tí eégún bá ṣe bẹ́ẹ̀, eégún bá ń lọ, wọ́n tún lójú ọjà yìí. Àti bẹ́ẹ̀ lọ làwọn ní tí wọ́n máa ń ṣe lọ́tún Èkìtì. Wọ́n á máa kì wọ́n ní ọmọ Ọ̀tún Èkìtì, ọmọ onírèké àgbéjó. Torí ẹ̀ ló jẹ́ wípé ìrèké yìí ló dàbí àmì ìdánimọ̀ wọn lọ́tún Èkìtì. Wọ́n máa fi ń pè wọ́n ní Ọ̀túnmọ̀bà, ọmọ onírèké àgbéjó. Lórí ètò lọ́jọ́ tòní, àkókò ti ṣe bẹ́ẹ̀ ó ti ń kó wa ń pápá mọ́ra. Ẹ jẹ́ ká túmọ̀ dágbére lórí ètò, ká túmọ̀ pàdé lákọ̀tún ètò Ìgbà Ìwáṣẹ̀ tó bá di lọ́jọ́ mẹ́jọ. Mo ní Olúwaṣeun Adérọ̀mọ́lá lórúkọ tèmi jẹ́, Àníṣẹ́rẹ́ lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Mo dágbére lórí ètò lọ́jọ́ tòní, ká tún fi rí ayọ̀ ìdùnnú, ká tún fi pàdé tó bá di lákọ̀tún ètò lọ́jọ́ mẹ́jọ. Ìgbà Ìwáṣẹ̀ ńlẹ̀tò, ètò ní Ìgbà Ìwáṣẹ̀. Mo ní mò ń lọ kí mọ́ lọ lẹ́ja tó dágbére tí ò dé sàlẹ̀ omi, kí mọ́ lọ kọ̀ǹkọ̀ tó dágbére tí ò dé sàlẹ̀ odò.
Olúwaṣeun Adérọ̀mọ́lá àtún ti wá lọ́jọ́ tòní. A bá yín tó bá tún di lọ́jọ́ mẹ́jọ, àwa ní ká tún wá, ẹ̀yin náà ní ká tún bá. Ìkànnì amóhùnmáwòrán Lámúrúdu ni. Ẹ máa gbọ́ dáadáa, ẹ máa tẹ̀lé wa lórí gbogbo ẹ̀rọ ayélujára. Lámúrúdu òun náà ni. Àwa kì í bá wọn hèèrà débi tá àwa èyí tí ò lọ́mọ nú. Ẹ máa gbétò wa lóríṣiríṣi, tẹ́ bá ti ń gbọ́, ẹ máa fi ṣọwọ́ sẹ́lòmíì, tẹ́ bá ti fi ṣọwọ́ sẹ́lòmíì, kẹ́lòmíì tún fi ṣọwọ́ sẹ́lòmíì, kí gbogbo wa ká lè jẹ́ ẹni tí ó mọ̀ gbélé kọ́gbọ́n. Olúwaṣeun, mo rí yín ná. Ká tún fìre àti ayọ̀ ká pàdé tó bá di lọ́jọ́ mẹ́jọ. Pàdé wa bí oyin.